tì sí ọmọ àwọn o lè jókòó sẹ́yìn rẹ̀ bá máa kámẹ́rà díẹ̀ díẹ̀. Màá jókòó wá fèsì omi. O ní fèsì wa. ṣé báyìí lọ gbà. Báyìí lọ́wọ́. It's okay. O máa jókòó sẹ́yìn wọ́n máa fèsì wọn. Mi ò lè ṣe bẹ́ẹ̀. Jókòó. Kámẹ́rà mi láti àrò yíyan wá. Olóyè ní jókòó sẹ́yìn. Ìyá ọkọ wa rèé o. Ọmọ olórí. Ìyá ọkọ wa ló ń lọ yìí. Jọ̀wọ́ máa débi. Àdébí yàtà. Gbogbo ẹ̀yìn mi báyìí. Ó ti rẹ̀ mí. Ní omi yẹn, omi yẹn tí ló gùn báyìí. Ó ní ọ̀gbìn tó ìjọba ọ̀gbìn náà báyìí. Omi yẹn. Omi ẹ̀kú. Ṣé ọba nìkan lọ fẹ́ jà? Ìwọ̀n apẹ́ sórí YouTube ni. Àwọn pa àná àwálé àwájọba ó yá náà. Ṣé abọ́ títí jáde? Wọ́n ti parí owó ọ̀sẹ̀ yẹn sílé fún ẹ̀sẹ̀ lórí. Ọmọ ìlànà ọ̀gá mẹ́rin pé ìjà ẹ̀ lọ́mọ. Àjọ̀dọ̀ ọwọ́ ẹ̀yìn kọ́ta sí i. Jẹ́ kí bẹ́ẹ̀ báyìí lórí ọba àmà lọ. Jẹ́ kí tó kọ́rin síwájú náà. Allez! Ẹ máa lọ sí skul.
Ẹgbẹ́ tẹ̀lé.
gan. Inú ìrì tó bá lọ rì sẹ́yìn.